Bàbá bàjẹ́. Àgbẹ̀rù bá dé ni. Eyín ikú, ó yẹ kó rí bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. Òní lọ́jọ́ bíi Yusufu, ọmọ Hamidu, ọmọ Ọlátẹ́jú, àgbẹ̀ lọ́bàṣì ni wọ́n. Kò yọ iṣẹ́ àgbẹ̀ gangan níṣẹ́ tí wọ́n ń ṣe nídìílé wọn. Ó sì mọ̀ wípé láìsàgbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa kú náà. Má gọra ẹ̀, èmi ń lọ síbẹ̀ nsìn kí n lọ ṣe fàájì ara mi. Tó bá wù ẹ́, o lè bá mi, o sì lè dúró ọ̀fẹ́. Bàbá rẹ̀ jóde. Ẹjọ́jọ́, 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 ọjọ́ ìbí òjò látàná ẹjọ́jọ́. Jo dámúsò nígbà ọpẹ́ ọlọ́jọ́ bí mo bọ́ dúpẹ́ mo bọ́ yọ̀ lọ́wọ́ Olódùmarè ọba ńlá tó ju gbogbo ọba lọ. Yusuf Ọlátẹ́jú Àmọ́ bẹ́tì rẹ̀ bá ń já ọmọ ṣe bẹ̀rù má ṣe sojo. Ọmọ Hamidu ọmọ Ọlátẹ́jú ọmọ Kébé baba Mubaraki baba Muhammed ọkọ Táwà Kálítù ẹni ọlá ọmọ kú oríire. Ọmọ Adépọ̀jù ìwọ mò ń kí. Iye rẹ̀ Ọlátẹ́jú mama Yusuf ló pé mọ́ kí ọ èèyàn tó bá lábí amọ níyà olúwa rẹ̀ mọ̀ rí yọnú Olódùmarè. Yẹyẹ rẹ̀ Ọlátẹ́jú ló pẹ́ mọ́ sọ̀dọ̀ àfọ̀ owó ní sọ̀dọ̀ olóko ni lọ́sẹ̀ ń kó. Ó nápa yóò ní ká o ó ní apá ọwọ́ kì í ká gé o ṣe ó pé ọ̀tá kì í lè títí kó pa àbọ̀n jẹ ayé ò nípa ọ́ ó ní ọfà kì í lè títí kó pa kọ̀ ó ní ọfà yóò níbà ọ́ lọ́lọ́lọ́dùmarè ọba mi ọdọọdún ńlá ń ṣogún ọdọọdún lè ruwa ń sọgbọ̀n àzọdúnmọ́dún làwọ̀ àzọdúnmọ́dún àzọsùmọ́sù àwọ̀ àzọsùmọ́sù náà ni ọmọ àlárẹ̀ ọdẹ ẹ̀mí rẹ̀ ó gùn lọ́lọ́lọ́dùmarè ọba mi ó dáhùn òbí rẹ̀ ò gbèsè ilé ayé ó ṣe jù bẹ́ẹ̀ lọ òkè òkè lẹ́múrú sí o. Òkè òkè ló máa ń lọ ayé ò ní já ọbọ lórí àkàsọ̀ ògo rẹ̀ lọ́la ò ní bú ọ̀rẹ́ ò ní ròǹdé sọnù bí ó ṣe bí ọmọ. mi ò bọ̀ délé bàbá rẹ̀ níbi ìtọ́jẹ́rí ọlọ́mọ okòrè sẹ́rẹ̀ ọmọ wòyíra kóra kó má bà ọ̀rọ̀ gbọ́ kígbọ́ ìgbàgbígbà kẹ̀kẹ́ nísọ nílé bàbá tiẹ̀ wòyíra kóra kó má bà ẹrúkẹ́rú àbí ìlàlà lẹ́nu òkú ọmọ arére ọ̀bọ̀jà òkú ọmọ àmù nkókóró òkú ọmọ àmù nkàkàrà òkú tó rà mọ́ orogún lọ́dọ̀ lọ́gànjọ́ ọ̀ká ńlá lè èbú ọmọ orogún jẹni kó lè dọ̀ràn sí baálẹ̀ lọ́rùn ọmọ ìyá ǹkẹ́ ni wọ́n pè wọ́n ọmọ ajílàlà ọ̀sọ́ ọmọ ajífọjọ́ gbogbo òdára bí èjì ìlú ìyá rẹ̀ ń kọ́ jẹ́ ń bá ọdẹ́bẹ̀ ẹ̀ lọ́wọ́ kan iwájú olóògbòjò ìgbà egúngún ní í ṣe ẹ̀sà ògbín ará ògbòjò ará òde ògbólúkẹ́ ọmọ àsúnkẹ́ ni wọ́n bí ẹni súnmọ́ eégún gbogbo tí ó bá jó ó yẹ kán máa mọ̀ pé olóògbòjò ọba egúngún ní í ṣe torí pé wájú olóògbòjò ìgbà egúngún ẹ̀yìnkùlé olóògbòjò ìgbà egúngún. happy birthday.